A very good afternoon to you. Thank you for joining in. This is Newsline on Melody 100.7 FM this Thursday, the 5th day of February 2026. In the headlines, FG faces heat as 100 fear dead in Kwara. Red Cross confirms 162 deaths in Kwara massacre. NIS proves officer accused of sexual assault. On the foreign scene, Australia police charge man after finding 23,000 child abuse images. And on sport, Khalifa FC withdraws from the NPFL over sanctions for missed fixture. Details shortly. Thank you very much for being with us. And now the news in detail. My name is Pretty Adegoke. Over 100 people were feared dead on Tuesday night following a deadly attack on Woro and Nunku communities in the Kayama local government area of Kwara State by Islamic militants, while several people were also killed after bandits pounced on Abande community in Baikio Ward, Turan Kwande local government area of Benue State. Governor Abdurrahman Abdurrazak, however, confirmed the death of 75 persons. The governor disclosed this last night while addressing residents at the palace of the Emir of Kayama, explaining that the victims were local Muslims massacred for refusing to surrender to extremists preaching a strange doctrine. He added that President Bola Ahmed Tinubu had approved the immediate deployment of an army battalion to the area to prosecute counter-offensives codenamed Operation Savannah Shield. Lakurawa, an armed group linked to the Islamic State Sahel province, is believed to have carried out the attack. The latest development has further put the federal government's security campaign under public scrutiny. The lawmaker representing the area in the House of Representatives, Mohammed Bio, also confirmed the attack to newsmen. Similarly, gunmen have killed at least 162 people in Nigeria's Kwara State as one of the deadliest attacks in the country in recent months. This is according to the Red Cross. The attack, late Tuesday night on a village in the west central state, came after the military recently carried out operations in the area against what it called terrorist elements. Recall, Kwara Governor Abdurrahman Abdurrazak had confirmed the death of 75 persons. Abdurrazak disclosed this last night. Away from that, the Nigerian Immigration Service has ordered a comprehensive investigation into allegations of misconduct involving one of its personnel following an online publication accusing an officer of unlawful detention and sexual assault of a Nigerian woman. In a statement posted on its X handle, the service said its attention had been drawn to an online report alleging grave misconduct, including unlawful detention and sexual assault. NIS described the allegation as serious and said any act of misconduct by its personnel was unacceptable and contrary to its professional standards. The agency said a comprehensive investigation had been ordered and assured that any personnel found culpable will face disciplinary and legal consequences. You're listening to Newsline on Melody 100.7 FM. The news returns shortly. Please stay with us. Melody 100.7 FM. I love this station. Melody 100.7 FM. Doing business without advertising is like winking at a girl in the dark. Do not be like a potential bachelor who is busy cutting an eye for a beautiful lady in a very dark room. Give your business the much needed publicity it deserves. Come do business with us by advertising your goods and services on Melody 100.7 FM Ibadan, and let's use our platform to uplift your own. Advertise with us by contacting our marketing department at number 2 MB Makpaderu Street, Bodewa Simi, Bashorun, Ibadan, Oyo State, Nigeria. Telephone
0915-500-107. That is 0915-500-1007. You can also follow us on all our social media platforms at Melody 107 FM. At Melody FM Ibadan, we help make your business to blow. Yaga yaga. Melody FM, your real home of entertainment. Stay cool, stay cool. This Melody. I love this station. Melody 100.7 FM. Thank you for being with us still, and you're now listening to the rest of the news now. In business, Nigeria's long troubled 445,000 barrel per day state-owned refineries may be headed for a fresh start, as the Nigerian National Petroleum Company Limited has opened discussion with a Chinese petrochemical firm and other potential investors as part of a sweeping reset aimed at reviving the ailing asset. But while state refineries struggle, the Dangote refinery, according to NNPC, has provided a crucial lifeline, giving NNPC breathing space to stabilize domestic fuel supply. The reset of NNPC refineries is expected to involve the sale of equity in the plant to technically competent operators with proven capacity to run and sustain refinery operations, making a departure from government-dominated control. On foreign scene, Australian police has charged a man with hundreds of child abuse offences after finding 23,000 sexually explicit images on his computer from children allegedly groomed online. Queensland Police Chief Superintendent Denzel Clark said detectives had identified 459 victims within a cache of photos and videos that meticulously documented the 27-year-old's alleged crimes. Clark said victims were aged from 7 to 15 years and lived in Australia and abroad. He told reporters that it will be alleged the man actively targeted the victims on popular social media and gaming platforms, and the offending was between 2018 to 2025. In entertainment, Nollywood actress Ajara Lasisi, popularly known as Auntie Ajara, is dead. Her death was announced today by Nollywood director Tobi Oladile Timothy, also known as T-Money, in a statement shared on Instagram. He said she passed on overnight after a long and courageous battle with illness. T-Money said the late actress received immense love, prayers, and financial support from kind-hearted people across the world during her illness. He also urged members of the public to stop sending donations to the account previously shared for her treatment, stating that financial contributions were no longer required. May her soul rest in peace. And finally, on sport, Kun Khalifa FC have announced their immediate exit from the Nigerian Premier Football League (NPFL) after the league sanctioned the club for failing to show up for their March Day 24 encounter against El Kanemi Warriors. In a statement released, the club said it was shocked, disappointed, and outraged about the NPFL's decision to dock them 3 points and 3 goals, as well as impose 10 million naira fine on them. The club explained that the match scheduled for last Monday, February 2, 2026, could not be honored due to serious logistical issues, including a breakdown of the team's vehicle. Kun Khalifa stated that the NPFL board had been officially notified of the situation through a letter sent on February 1, 2026. The further urged the league to reassess its rules and operational processes to guarantee fairness to all participating clubs, while calling on fellow teams to push for reforms and increase accountability within the league's administration. With that story coming through from Kun Khalifa, we wrap up our Newsline for today. But before we go, the recap. FG is facing the heat at the moment, as 100 people have been said to have died in Kwara State. We also told you that Red Cross has also confirmed about 162 deaths in the same Kwara massacre.
Nigerian Immigration Service is probing officers accused of sexual assault while on the foreign scene. We told you that Australian police is charging a man after finding 23,000 child abuse images on his laptop computer. And on the sports scene, you heard that Kun Khalifa FC has withdrawn from the MPFL over sanctions for missed fixture. And as I wrap things up this beautiful afternoon, don't forget to join us on all our social media platforms for more news stories and excellent programming. Newsline was compiled and produced by Kudirat Hakim Akwangba and Bobola Egunfemi. It was edited by Eyitayo Olushola. My name is Pretty Adegoke. Thank you very much for listening. Do stay tuned for the translated version. Good afternoon. 100.7 FM. Melody FM 100.7. Ìkànnì tó kọjá rẹ́kẹrẹ́kẹ́. Melody FM Ìbàdàn. Melody FM Báṣọ̀run nìbàdàn. Ó kọjá bẹ́ẹ̀. Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Mo kí yín ẹ káàsán àsìkò iṣẹ́ látàárọ̀ àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ̀nyìn láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Adenike Adesoye lóníròyìn ṣáájú ẹgbọ́ kókó oníròyìn náà. Ìjọba àpapọ̀ kojú pọ̀pọ̀nàyàn níbi àwọn èèyàn 100 ṣe gba ìkúrújẹ lọ́wọ́ Ẹ̀bọ̀ra ní ìpínlẹ̀ Kwara. Àjọ Red Cross fìdí ikú àwọn èèyàn 162 múlẹ̀ nínú ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Kwara. Àjọ NIS ń ṣe ìwádìí òṣìṣẹ́ rẹ̀ kan tí wọ́n fẹ̀sùn kàn wípé ó ń wá ìtàbùkù ẹni lọ́nà ìbálòpọ̀. Nílẹ̀ òkèrè, iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Australia fi ẹ̀sùn kan arákùnrin kan lẹ́yìn tí wọ́n rí àwọn àwòrán 23,000 èyí tí ó ṣe àfihàn wípé ó lo àwọn ọmọdé nílòkulò. Lábala eré ìdárayá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Kun Khalifa yọsẹ̀ kúrò nínú ìdíje MPFL látàrí ìbáwí tí wọ́n gbélé lórí fún bí ó ṣe kọ̀ láti farahàn fún ìfẹsẹ̀wọnsẹ̀. Ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Àwọn èèyàn tó lé ní 100 ni ó pàdánù ẹ̀mí wọn lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun lẹ́yìn ìkọlù tó lágbára èyí tó wáyé ní agbègbè Wọ́rọ̀ àti Núkù ní ìjọba ìbílẹ̀ Kayama ní ìpínlẹ̀ Kwara látọwọ́ àwọn agbésùmọ̀mí tó jẹ́ mùsùlùmí. Nígbàtí ogunlọ́gọ̀ àwọn èèyàn míì pàdánù ẹ̀mí wọn sọ́wọ́ àwọn akógunjàlú nínú ìkọlù tó wáyé ní agbègbè Abande ní Turan níjọba ìbílẹ̀ Kwande ní ìpínlẹ̀ Benue. Gómìnà Abdulrahman Abdulrazak ti wá fìdí ikú àwọn èèyàn 180 múlẹ̀. Gómìnà ń sọ òǹkà náà ní alẹ́ ọjọ́rú láàkó tí ó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ ní ààfin Emir ti Kayama tó ṣe lálàyé pé àwọn èèyàn tí wọ́n ṣekú pa yìí ni wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu wọn látàrí bí wọ́n ṣe kọ̀ láti fààyè gba ẹ̀sìn àjòjì tí wọ́n mú wá fún wọn. Ó fi kún wípé ààrẹ Bọ́lá Tinubu ti buwọ́lù fífi àwọn ọmọ ológun tí wọ́n pe orúkọ wọn ní Operation Safena Shade ránṣẹ́ sí agbègbè náà. Ikọ̀ Lakurawa tó jẹ́ ẹgbẹ́ agbésùmọ̀mí tó so mọ́ ẹkùn Sahel ni wọ́n gbàgbọ́ wípé ó ṣe ìkọlù ọ̀hún. Ìgbésẹ̀ yìí ti wá ṣokùnfà ìbẹnu àtẹ́lù àti awuyewuye látọ̀dọ̀ àwọn aráàlú lórí ìgbésẹ̀ tí ìjọba ń gbé lágbọn ètò ààbò. Aṣòfin tí ó ṣojú ẹkùn náà ní ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin Mohammed Bio fìdí ìkọlù náà múlẹ̀ fún àwọn oníròyìn lálẹ́ àná.
agbébọn ṣekú pa ó kéré tán àwọn èèyàn 140 ní ìpínlẹ̀ Kwara nínú ọ̀kan nínú ìkọlù tí ó lágbára jùlọ lórílẹ̀‐èdè yìí lẹ́nulọ́lọ́ yìí gẹ́gẹ́ bí àwọn òṣìṣẹ́ àjọ Red Cross ṣe fi léde. Ìkọlù tí ó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun náà lórí agbègbè kan tó wà ní ẹkùn àárín gbùngbùn ìwọ̀ oòrùn ìpínlẹ̀ ọ̀hún ni ó wáyé látọwọ́ àwọn agbésùmọ̀mí lẹ́yìn tí àwọn ọmọ ológun gbé ìgbésẹ̀ tako àwọn agbésùmọ̀mí náà. Ẹ̀rọ ti pé gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazak fìdí ikú àwọn èèyàn 95 múlẹ̀. Abdulrazak sọ di mímọ̀ pé Abdulrazak sọ òǹkà òun di mímọ̀ ní alẹ́ àná lákò tí ó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ ní ààfin Emir àti Kayama tó ìṣẹ́lálàyé pé àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn náà jẹ́ mùsùlùmí tí wọ́n sì sọ ẹ̀mí wọn nù látàrí bí wọ́n ṣe kọ̀ láti gba ẹ̀sìn àjòjì. Nínú ìròyìn míì, àjọ tó ń rí sí ìwọléwọ̀de lórílẹ̀‐èdè yìí NIS ti pàṣẹ ìwádìí tó lọ́rìn lórí ẹ̀sùn ìwà ìtọ́ èyí tí wọ́n fi kan òṣìṣẹ́ rẹ̀ kan lẹ́yìn tí ọ̀rọ̀ kan jẹyọ lórí ìtàkùn ayélujára èyí tó fẹ̀sùn kan òṣìṣẹ́ rẹ̀ ọ̀hún wípé ó fi arábìnrin kan tó jẹ́ ọmọ orílẹ̀‐èdè yìí sí àhámọ́ lọ́nà àìtọ́ tó ìtún tàbùkù arábìnrin náà lọ́nà ìbálòpọ̀. Nínú àtẹ̀jáde kan tí ó fi léde lórí ìtàkùn X rẹ̀ lónìí, àjọ ọ̀hún ṣe lálàyé pé àwọn rí ọ̀rọ̀ tó jẹ́ lórí ìtàkùn ayélujára náà èyí tí ó fẹ̀sùn kan òṣìṣẹ́ rẹ̀ wípé ó fi ẹnìkan sí àhámọ́ lọ́nà tí ò bófin mu tó ìtún tàbùkù ẹni ọ̀hún. Àjọ NIS ṣàpèjúwe ẹ̀sùn náà gẹ́gẹ́ bí èyí tó lágbára tó ìṣẹ́lálàyé pé èyíkéyìí ìwà ìtọ́ látọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ rẹ̀ ni kò ní jẹ́ ìtẹ́wọ́gbà tó sì tún tako ìlànà ìṣọwọ́ṣiṣẹ́ àjọ náà. Àjọ ọ̀hún wá ṣèlálàyé pé ìwádìí tó lọ́rìn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí pẹ̀lú ìdánilójú wípé ẹnikẹ́ni tí àjèrè ìwà ìbàjẹ́ náà bá ṣímọ́ lórí yóò fi mú kàtà òfin. Àkójọpọ̀ ìròyìn lẹ́ ń gbọ́ lọ́wọ́ láti ìkànnì Melody 100.7 FM. Ìròyìn tẹ̀síwájú láìpẹ́. Melody FM Báṣọ̀run nìbàdàn ó kọjá bẹ́ẹ̀. Níbo lọ ń lọ? Mo ń lọ kéde ọjà mi ní rédíò kan bẹ́ẹ̀ ni. Níbo? Má wulẹ̀ dákọ̀, má sunwó náà. Ibi táyé kọjú sí ni ó kọjú sí. Polówó ọjà rẹ ní Melody 100.7 FM. Àtàjèrè ló sì máa tà. Polówó ọjà ní Melody. Sanwó polówó ọjà sí Melody. Jẹ́ kí wọ́n lò ní Melody. Kọjá ló sì máa tà ní wàrà wàrà. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa níléeṣẹ́ wa tó wà ní ojúlé kejì MB Mápàdérun Bódè Wàásìmí Báṣọ̀run Ìbàdàn. Ẹ sì lè pè wá sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 0915 500 107 lẹ́ẹ̀kan sí 0915 500 107. Bákan náà lẹ́tún lè kàn sí wa lórí àwọn ìtàkùn ayélujára wa at Melody 107 FM. Àtàjèrè fún gbogbo ẹni tó bá polówó ọjà ní Melody 100.7 FM. Melody FM Báṣọ̀run nìbàdàn ó kọjá bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ padà. Àkójọpọ̀ ìròyìn tẹ̀síwájú. Àwọn ẹbu ìfọpo ìpínlẹ̀ èyí tí ó lè fọ àgbá epo 1,245 lójúmọ́ èyí tí ilẹ̀ tí ń dòyìká látọjọ́ tó ti pẹ́ ni ó ti ṣetán láti sọjí padà báyìí níbi iléeṣẹ́ tí ó ń sọ̀rọ̀ epo bẹtiró lórílẹ̀‐èdè Nàìjíríà NNPC ṣe bẹ̀rẹ̀ ìtakùrọ̀sọ pẹ̀lú iléeṣẹ́ tó ń sọ̀rọ̀ epo ní ilẹ̀ China àti àwọn olùdókòwò míì gẹ́gẹ́ bí ara ọ̀nà láti ṣe àgbédìde àwọn ẹbu ìfọpo ọ̀hún. Àmọ́ bó tilẹ̀ jẹ́ pé àwọn ẹbu ìfọpo tó jẹ́ ti ìpínlẹ̀ ń tiraka, ẹbu ìfọpo Dangote gẹ́gẹ́ bí iléeṣẹ́ NNPC ṣe fi léde ń ṣe dáadáa tó sì jẹ́ wípé ó ń ran iléeṣẹ́ NNPC lọ́wọ́ láti pèsè epo tuntun fún ìlò orílẹ̀-èdè yìí. Ìgbésẹ̀ iléeṣẹ́ NNPC lórí àwọn ẹbu ìfọpo yìí ní ìrètí àìpé yóò nílò pé kí wọ́n ta àwọn ẹbu ìfọpo náà fún àwọn tí ó kàtó láti ṣe àmójútó rẹ̀ dáadáa. Nílẹ̀ òkèèrè, iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Australia ti fẹ̀sùn kan arákùnrin kan
fún ẹ̀sùn wípé ó lo àwọn ọmọ kéékèèké ní ìlúkulù lẹ́yìn tí wọ́n rí àwọn àwòrán tó tó ẹgbẹ̀rún 23 lórí ẹ̀rọ ayárabíàṣá rẹ̀ èyí tí ó wá látọ̀dọ̀ àwọn ọmọ káàkiri lórí ìtàkùn ayélujára. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá Queensland Denzel Clark ṣe lálàyé pé àwọn ọlọ́pàá ṣe àwárí àwọn ọmọ kéékèèké tó tó 491 pẹ̀lú fọ́nrán àti àwòrán wọn lórí ẹ̀rọ ayárabíàṣá arákùnrin ẹni ọdún 27 yìí. Clark ṣe lálàyé pé àwọn ọmọ náà lọ́jọ́ orí wọn wà láàrin ọdún 7 sí ọdún 15 tí wọ́n sì ń gbé ní ilẹ̀ Australia àti káàkiri àgbáyé. Ó wá sọ fún àwọn oníròyìn pé arákùnrin ọ̀hún ni ó fojú sun àwọn ọmọ kéékèèké lórí àwọn ìtàkùn ayélujára tí ó gbajúmọ̀ àtàwọn ìtàkùn míì tó sì ṣe ẹ̀ṣẹ̀ náà láàrin ọdún 2018 sí ọdún 2025. Nínú ìròyìn àmúlùdùn, gbajúgbajà òṣèrébìnrin ilẹ̀ Nàìjíríà ní Àjàrà Lásìsì tọ́pọ̀ èèyàn mọ̀ sí Àǹtí Àjàrà ti dágbére fáyé. Ikú rẹ̀ yìí ni wọ́n kéde lónìí látẹnu olùdarí eré Tóbi Ọládélé T-Money tí gbogbo èèyàn mọ̀ sí T-Money nínú àtẹ̀jáde kan tó fi léde lórí ìtàkùn Instagram. Ó ṣe lálàyé pé òṣèrébìnrin ọ̀hún papòdà ní alẹ́ àná lẹ́yìn àìsàn. T-Money ṣe lálàyé pé òṣèrébìnrin náà rí ìfẹ́, àdúrà àti ìrànwọ́ owó gbà látọ̀dọ̀ àwọn ẹlẹ́yinjú àánú káàkiri àgbáyé láàkó tí ó wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Ó wá rọ àwọn aráàlú láti dẹ́kun fífi owó ránṣẹ́ sínú àsùnwọ̀n tí wọ́n fi léde fún ìtọ́jú rẹ̀ látàrí bó ṣe jẹ́ pé wọn kò nílò owó náà mọ́ báyìí. Kọ́lọ́run kó tẹ olóògbé sáfẹ́fẹ́ rẹ̀. Lábala eré ìdárayá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Kun Khalifa ti kéde wípé àwọn ti yọwọ́ yọsẹ̀ kúrò nínú ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ti ilẹ̀ Nàìjíríà NPFL lẹ́yìn tí àjọ tó ń rí sí ìdíje ọ̀hún gbé ìbáwí lé ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà lórí fẹ̀sùn wípé ó kọ̀ láti farahàn níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tako ẹgbẹ́ agbábọ́ọ̀lù Academy Warriors. Nínú àtẹ̀jáde tí ó fi léde lánàá, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Kun Khalifa fi àìdùnnú rẹ̀ hàn lórí ìpinnu ìgbìmọ̀ tí ó ń rí sí ìdíje NPFL náà láti fún alátakò wọn ní àmì 3 àti góòlù 3 tó sì tún gbé ìbáwí owó ìtanràn mílíọ̀nù 10 lé ẹgbẹ́ agbábọ́ọ̀lù Kun Khalifa lórí. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún wá ṣe lálàyé pé ìdíje náà èyí tó yẹ kó wáyé ní ọjọ́ Ajé ọjọ́ kejì oṣù kejì ọdún 2026 ní kò lè wáyé látàrí bó ṣe jẹ́ pé àwọn ní ìṣòro lórí ìrìnkèrindò látàrí bí ọkọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún ṣe bàjẹ́. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Kun Khalifa ṣe lálàyé pé àwọn fi ìwé ránṣẹ́ sí ìgbìmọ̀ tó ń rí sí ìdíje náà ní ọjọ́ kìíní oṣù kejì ọdún 2026 láti fi ọ̀rọ̀ náà tó wọn létí. Bákan náà ló wá rọ ìgbìmọ̀ tó ń rí sí ìdíje náà láti ṣe àtúngbéyẹ̀wò ìlànà rẹ̀ lójúnà àti rí dájú pé wọ́n fààyè gba ìkànjùkàn láàrin àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí ó ń kópa tó sì ké sí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tó kù láti pè fún àtúntò lójúnà àti jẹ́ kí àkóyawọ́ wà. Ká tó mú ìròyìn wá sópin, ẹgbọ́n àkókò tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ kojú pọ̀npọ̀nìyàn látàrí bí àwọn èèyàn 100 ṣe pàdánù ẹ̀mí wọn ní ìpínlẹ̀ Kwara. Àjọ Red Cross fìdí ikú àwọn èèyàn 162 múlẹ̀ nínú ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Kwara. Àfitún létí wípé àjọ NIS bẹ̀rẹ̀ ìwádìí lórí òṣìṣẹ́ rẹ̀ kan tí wọ́n fẹ̀sùn ìtàbùkù ẹni lọ́nà ìbálòpọ̀ kan. Iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Australia fẹ̀sùn kan arákùnrin kan lẹ́yìn tí wọ́n rí àwòrán 23 lórí ẹ̀rọ ayárabíàṣá rẹ̀ èyí tí yóò ṣe àfihàn pé ó tàbùkù àwọn ọmọdé. Lábala eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Kun Khalifa ti yọsẹ̀ kúrò nínú ìdíje NPFL látàrí
ìbáwí tí wọ́n gbélé lórí fún bí ó ṣe kọ̀ láti farahàn fún ìfẹsẹ̀wọnsẹ̀. tó èyí ló pin àkójọpọ̀ ìròyìn wa fún tòní láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. ẹ lè darapọ̀ mọ́ wa lórí àwọn ìtàkùn ayélujára wa fún ọ̀kanjọ̀kan ètò àti ìròyìn síwájú sí i. Kudirat Akeem Apampa àti Bọ́bọ́lá Egunfẹ́mi ló ṣe àkójọpọ̀ ìròyìn. Èyítáyọ̀ Olúṣọlá lólóòtú ìròyìn. Adenike Adesoye ló kà sétìgbọ̀yìn. Mo kí yín ẹ máa yáṣẹ́ o.